Good evening. This is news at 8 live from Wisdom Yard Television. I am Odunayo Adedere. Here are the news headlines. DSS invades Ogun courts, arrests 2 defendants despite judge's warning. Tinubu Shetima press as FEC meeting enters second day. Now the news in details. The men of the Department of State Services had invaded an Ogun State High Court sitting in Ilaro and arrested 2 defendants despite the judge's warning. The court was presided over by Justice A.A. Shobayo on Tuesday. The defendants, who were simply identified as Alhaji Isiaka Fatai and Samuel Oyero, were tried in a suit marked HCP/1C/2023 between the state versus Awode Oladosu and 13 others. The case was reported to be a result of a crisis that recently broke out in the Agbo Social Committee in the Ikpokia local government area of the state over an Obashi tussle, which led to the destruction of property worth billions of naira and loss of life. Meanwhile, when the hearing was ongoing, operatives of the DSS stormed the court premises and took away the suspect. Confirming the incident today, the Trust Counsel to Alhaji Isiaka Kehinde Bamiwola in a statement alleged that men of the DSS operatives used weapons on the 2, stressing that Alhaji Isiaka Fatai was beaten, slapped, manhandled, rough-handled, and molested. Corroborating Bamiwola's claim, the principal registrar of the High Court and sectional head of High Court Ilaru, Omololu Olusoya, confirmed the incident, describing it as shocking and disrespectful to the rule of law. He stressed that even after the judge had ordered the operative not to make any arrests within the court premises, they still proceeded to arrest the 2 persons. They still went ahead and did the act to the extent that they assaulted one of our staff member, Mrs. Fadino. While doing the act, it is a very sad issue that caused a lot of noise within the court premises. It was from the source that we heard they were DSS agents. If anybody sees them, one would think they were armed robbers. Olusoya further said that their appearances was far from being identified as DSS agents, adding they did not wear anything that identified them as DSS, but they came to my lord this morning and said they had some people to arrest. That was when we knew they were DSS officers. They approached the judge before the court session began. The honorable judge advised them that if they wanted to make an arrest, it must not be done within the court premises. They could stay outside and do whatever they wanted, but they refused that advice and carried out the arrest within the premises, he said. However, when contacted, the spokesperson for the DSS, Peter Afunaya, did not answer calls or reply to text messages sent as of the time of filing this report. Tinubu had begun the second leg of its meeting, which began on Monday, May 13, 2024. The President, Vice President Kashim Shettima, and the Secretary to the Government of the Federation, George Akume, are among Council members seated for Tuesday's session, which began at minutes past 12 o'clock noon at the Council Chamber of the State House. The Punch gathered that the Council considered at least 32 memoranda on Monday. However, the meeting was adjourned till Tuesday to allow for other far-reaching decisions to be disclosed later today. The Minister of Information and National Orientation, Mohammed Idris, announced the adjournment, saying, "Today's council meeting is not yet concluded. The council meeting will continue tomorrow. Therefore, there will be no press briefing today. A lot of far-fetching decisions are being taken and the conclusions will be made available to you tomorrow." Part of the decisions reached on Monday, the presidency announced, was mandated to all government ministries, departments and agencies to, going forward, procure only vehicles and generators powered by compressed natural gas. The federal government also expects its MDAS to begin converting all petrol or diesel-powered vehicles or generators to CNG. The new directive is in line with its commitment to ensure energy security, drive utility, and cut high fuel costs, a statement signed by Tinubu's Special Advisor on Media and Publicity, Mr. Ajuri Ngelale, read on Monday. Monday's order affects new requests by Nigeria Customs Service and the Nigerian Shipper Council, an agency of the marine and blue economy, which has sought approval to buy several hundreds of petrol-powered operational vehicles. Also, a request by the Federal Capital Territory Administration to procure petrol-powered generators was also approved, but on conditions that the contract be reviewed for CNG or solar-powered generators. Ngelale revealed that Tinubu also asked council members seeking the purchase of traditional petrol-dependent vehicles to go back and diligently seek value-driven procurement of CNG-compliant vehicles.
Addressing members of the Federal Executive Council at the State House on Monday, President Tinubu affirmed, "This nation will not progress further if we continue to dance on the same spot. We have the will to drive the implementation of CNG adoption across the country, and we must set the example as public officials in leading the way to that prosperous future that we are working to achieve for our people." He started with us, and in saying that we are serious, Nigerians will follow our lead. Before the news comes to an end, here are the headlines once again. DSS invades Ogun court, arrests defendants despite judge's warning. Tinubu Shetima present as FCE meeting enters second day. Thank you for staying tuned. I am Odunayo Adelere. Have a good night rest. Orúkọ tèmi ni Gbadé Ògúntóyìnbó. Àwọn èèyàn máa ń pè mí ní Aláfẹ́. Àwọn èèyàn kan mọ̀ mí tẹ́lẹ̀ sí Balógun Ọlọ́ta. Ṣé èèyàn kan lè wọ̀bọ́ lórí igi ni? Kò sẹ́ni tí wọ́n bí tó máa tàbí tí ó wà lóde ayé tó máa ní òun wọ̀bọ́ ni wọn ò bí òun nígbà tí ń ṣe àjọ̀nù. Eléré orí ìtàgé lèmi náà tí àwọn èèyàn mọ̀ sí Balógun Ọlọ́ta bí mo ti sọ lákòókò. Ṣómóyè Olúdọ̀tun òní ọ̀gá mi, kí Ọlọ́run kó fi oríjì, ó ti di ẹni tó ti jẹ́ pé Ọlọ́run. Èmi náà jẹ́ ọ̀kan nínú àwọn òṣèré gẹ́gẹ́ bí ẹni tó dá tiẹ̀ sílẹ̀. Èmi àti King Babátúndé Omídínà a jẹ́ ọ̀rẹ́, a tún jẹ́ bí ọ̀gá sí ọmọọṣẹ́ lórí oyè. Nígbàtí a máa mọ́ra, a fẹ́ ṣe oyè ẹgbẹ́ ńgbà náà. Ìgbà yẹn èmi ti ń jẹ oyè ní state level káwọn tó dé, àwọn sì wà ní local level ńgbà yẹn. Bí kẹ́kẹ́ yàn wò pé lórí oyè mo fìgbà kan jẹ́ ọ̀gá wọn tẹ́lẹ̀. Ńgbà tó yá wọ́n di ọ̀gá mi nípa láti jẹ́ pé àwọn ni governor, èmi ni treasurer. Ṣùgbọ́n kinní kan ni mo kọ́kọ́ rí inú ọ̀rọ̀ yìí nígbà tí mo fẹ́ lọ fún treasurer. Ó wá sí àdúgbò mi ní Kòṣọ̀fẹ́ local government tí mo wà nígbà yẹn. Ó wá campaign. Àwọn local mi wá ní Gbadé Ògúntóyìnbó Aláfẹ́ kinní kan Balógun Ọlọ́ta ó ṣe ń lọ sí second time ó fẹ́ ṣe lọ ṣe treasurer. Ó pèdè kan ní ok òun ò tí ì ní treasurer, òun ò dẹ̀wò pé nìkan lọ fún treasurer, ṣùgbọ́n tí ẹ bá mọ̀ pé Gbadé Ògúntóyìnbó Aláfẹ́ yìí bá fẹ́ lọ fún treasurer, ẹni kó kọ́kọ́ lọ ṣe àkáǹtì oyè tó jẹ tẹ́lẹ̀, tọ́wọ́ ẹ̀ bá mọ́ àwọn lè jọ ṣiṣẹ́, ṣùgbọ́n tó bá ní kọ́ni kọ́sẹ̀ òun ò lè bá ṣiṣẹ́. Èmi náà dẹ̀wò wọ́n bí mi, mo tóra mi bí nígbà tí mo wà lórí oyè. Mi ò kówó jẹ torí nǹkan tí mo mọ̀ ń pa ẹni. Tí nígbà tó wá tó stage yẹn, a bẹ̀rẹ̀ sí ṣe ọ̀rọ̀ oyè dé, mo wá ṣe handing over. Wọ́n náà wá gbọ́n gbà tí mo ń ṣe handing over mi, ó wo kinní yẹn náà, ó ní yes òun lè bẹ́ẹ̀ ní ṣiṣẹ́. A bẹ̀rẹ̀ eré ìje láti dìbò. Wọ́n wọlé as a governor, mo wọlé as a treasurer. Bá a ṣe ń bẹ̀rẹ̀ ìje wa bọ̀ nìyẹn títí bá a ṣe wà lórí oyè. Bàbá Sùwé Babátúndé Omídínà ó jẹ́ èèyàn kan tí ò ń ṣe ẹni tó ní ìwọ̀n ọ̀rà mọ́ owó olówó. Tó bá jẹ́ owó tiẹ̀ ó lè ná bó ti wùn, but kì í ná owó ẹgbẹ́ ní ìnákúnà. Ṣárí ọ̀tọ̀ ni pé kéèyàn jẹ́ ọ̀gá, ọ̀tọ̀ ni pé kéèyàn wò pé ǹjẹ́ mo lè ṣe bí ọ̀gá. Ó ṣe ọ̀gá gẹ́gẹ́ bí olórí àti gọ́fúnà ńgbà yẹn. Àwọn èèyàn kankan wò ńgbà tó fẹ́ lọ, wọ́n campaign against ẹ pé comedian comedian yìí ló máa lọ ṣe olórí nínú ẹgbẹ́. Eléyìí ò lè ṣe kankan, ó kàn máa pa yín lẹ́rìn ní lórí kinní kan. But
ní time yẹn ó surprise àwọn èèyàn, ó control, kò sí star kan tí ó control torí pé kí ni òun náà star ni, àwọn star gbọ́ràn sí lẹ́nu, tó bá sọ pé òun wá meeting, tó bá dé meeting ó máa fine ẹ, àwọn èèyàn á dẹ sọ immediately. So gbogbo àwọn èèyàn bu ọlá yẹn fún, òun náà dẹ bu ọlá fáwọn èèyàn títí àjọ ń bá eré ìje yẹn bọ̀ lórí ẹgbẹ́. Nígbà tó yá adébi pé àwọn governors tàbí chairman gbogbo wọn àjọ ní ẹgbẹ́ kan tá a máa ń lọ bá ṣe nǹkan nìbàdàn ní ilé ìyàwó ẹ̀ Monstrat Omidina ìyẹn Mọ́ládùn, à ń lọ máa bá ṣe pati ńgbà yẹn. Later àwa wò pé kí ni ká ṣe náà, gbogbo àwọn tá a máa ń lọ yìí àwa fọ́ọ̀mù ẹgbẹ́, àwa dá club lẹ̀, ìyẹn la fi pè ní Ashifas Corporate Club 99. ó ní the first president tó wà ń bẹ ńgbà yẹn. nígbà táwa ti wá bẹ̀rẹ̀ eléyìí, èmi àti wọn wá tún close. àwọn èèyàn kọ́kọ́ wo nǹkan kan pé wọ́n máa close, wọ́n ṣe ní close gbàdé pé ọwọ́ ẹ̀ lówó ẹgbẹ́ wà nǹkan kan, but àwọn èèyàn mọ kúlẹ̀kúlẹ̀ bẹ̀. tá a bá lọ sí local government kan tó bá ná owó sì níyì nígbà tá à ń sọ yìí, tó bá ná 10,000 tó bá kú ọwọ́ ẹ̀ á ní ṣò ní owó treasurer tó wà ń bẹ̀ yẹn, ń bá ní mo mú owó ẹgbẹ́ díẹ̀ dání, ìyá mi ní 5 fún bẹ́ẹ̀. tí n bá kó 5 yẹn lé lọ́wọ́, èmi ń gbé ní grammar school, òun sì ń gbé lébùté Mẹ́ta, ṣùgbọ́n kò ní jẹ́ kí mi wá sí Kòdú o, ó máa gbé mi padà sí ilé ẹ̀, ó máa lọ kó 5,000 mi lé mi lọ́wọ́ pé kí n gbà, kò ní dijọ́ kejì lówó ẹgbẹ́. so ó jẹ́ nǹkan tó plain tínú ẹ̀ dẹ̀ tí mo rí pé báyìí ni ó lè ṣe wúrọ̀wúrọ̀ kó bínú sí ẹni ìṣòro kan, but after 5 minutes ó ti tán, kò wọ́rì. èmi àti ẹ̀ náà máa ń jà ńgbà tá a sọ yìí, táwọn èèyàn máa gbọ́ wọn, tá máa pariwo. ní ọjọ́ kan à ń jà ní ibi meeting, ńgbà tá a jà tọ́jọ́ kan mo ní no, mo ní máa resign, I'm resign today. ó ní o tó bẹ́ẹ̀ o lè resign. mo ní ó ní governor máa resign, ẹ̀yin ṣe ẹ̀dẹ́ ni láti abroad, ẹ wọ́n ń bí mi lóde pé mi ìpawó lẹ̀. àwọn tí mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ní location, ṣé báwọn ọ̀rẹ́ yín ni àwọn star bíi ti yín ni, ẹ̀yin ò ṣe command. treasurer ni mí náà, ẹ̀yẹ ní kí financial secretary lágbà ọ́ pariwo bẹ́ẹ̀ gbà mí fa kínní kan. gbàtà máa parí meeting tá a ṣe tán, gbogbo àṣẹ kínní kan wọ́n ní ó dáa ká má bínú, ọ̀hún ìwọ̀n bá wa parí ẹ̀. ńgbà tá a ṣe tán, olóúnjẹ tá a máa ń ra àmàlà lọ́wọ́ ẹ̀, àmàlà yẹn super gan, ó bá ti gbé àmàlà ẹ̀ wá báyìí, bó ṣe dé báyìí ló ṣe lọ́wọ́ ara àmàlà ló sọ pé treasurer vice mi àmàlà bí o ní jẹ àmàlà. àwọn èèyàn wá ń wò wá pé ó bá ra àmàlà, bó ṣe tẹ àmàlà báyìí àti kó sínú ọ́fíìsì ẹ̀ àti lọ jẹun. lọ́jọ́ náà mọ́rán tí ábè láre ló wá wọlé wá ní ẹ̀yin kọ́ lẹ́ ń pariwo mọ́ra yín tẹ́ ń jà nísìn, ẹ tún ti jọ ń jẹun. ọ̀rọ̀ ẹgbẹ́ nìyẹn, àti parí ti meeting tẹgbẹ́, àti bọ́ sí ọ̀rọ̀ tọ̀rẹ́. ibi oyè yìí láti di ọ̀rẹ́, kì í ṣe pa mọ́ra láti lẹ̀, but nígbà tó wo ọwọ́ mi pé ẹni yìí ṣe bá rìn, tẹ́mi náà wá wọ̀ pé máyìn náà ó plain. ṣé mo èèyàn lè wà kó má ní àléébù ààrẹ tiẹ̀. àwọn èèyàn ń gbà mí ẹlòmíràn sọ pé báwo ló ṣe bá bàbá sọ kó mọ́ ni. èmi ò rí, a máa ń jà ṣùgbọ́n a máa ń bára wa sọ̀rọ̀. tí n bá dẹ̀ bá sọ̀rọ̀ báyìí lórí kinní ó máa gbọ́, tó bá ti bá mi sọ̀rọ̀ ó máa gbọ́, títí kọ̀ ọ̀rọ̀ lé wa. nígbà tí ó máa ń ṣiṣẹ́ ńgbà yẹ irú ilé tá wà yìí, ilé bàbá ẹ̀, bàbá náà ni wọ́n ti sí ibi ẹ̀rí. bàbá yẹn ni wọ́n máa ń pè ní kójúfọ́ kétìdí kálàfíà tara. Suwébà láìkí bàbá ẹ̀ gan, bàbá ẹ̀ náà rí, bàbá ẹ̀ náà wá láìkí ẹ̀ gan. bàbá máa ń jókòó, bàbá lè jókòó sí ibi tó bá wọlé tó ń bá kó jáde báyìí kẹ́lẹ́ kan, ọ̀rọ̀ ọmọ ìjọ ń dàpárà àti bàbá ni pé o ti sanwó location tó fẹ́ lò ó láti sanwó ń bí o kó tó di pé lọ sọ pé bàbá akẹ́lẹ́ kan ọgbà mi rà ní ẹ máa gbalé yín lọ ní ilé bàbá tó ń lélẹ̀. wọ́n jọ máa ń dàpárà àti bàbá ẹ̀, but kí Ọlọ́run kó bá wa fi oríjì kó sì bá wa fi ọ̀run kẹ́. ṣáré kò sẹ́ni tó mọ̀ pọ̀ lọ́jọ́ máa dé,
ọ̀tọ̀ ní àìsàn ọ̀tọ̀ ní ikú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tí bàbá Sùwé máa lọ kò yá wèrè kò sínwín lóòótọ́ ó lè rẹ̀ ẹ́ bó gbà tó rẹ̀ náà a bá wo dáadáa ìlú tí ò dáa ni gọ́fìmẹ̀ntì ló pa kò bẹ́ẹ̀ bá ní kí n sọ màá sọ gọ́fìmẹ̀ntì bá gbọ́n wá pé kí ló dé táwọn fi pa àwùjọ ẹ̀dẹ̀ ń pé nǹkan tó jẹ́ kẹ́ tẹ́ fi pa rèé òun ni ọ̀rọ̀ gba NDLA nǹkan tí ò jẹ tọ́ni kó wá kù. tí bá ní kí kàn sáré sọ díẹ̀ nípa ọ̀rọ̀ NDLA yẹn tí n bá gbà yín lákòókò ní ìgbà tí bàbá Sùwé máa travel lọ sí France mo wà ní ọ́fíìsì mi ní Ìkẹjà wọ́n ti sọ fún mi pé máa gbé òun dé airport màá lè máa gbé mọ́tò bọ̀ mo ní wàá mọ̀ drive mọ́tò ẹ̀ wá sí Ìkẹjà ó náà wá àwọn àti àbúrò ẹ̀ kan Gbóyèga ọjọ́ náà èmi ò tí ì jẹun mo ra iṣu àti African cake yẹn what do they call it àkàrà mo tún wá wò lọ́fíìsì mi ńgbà yẹn mo tún wá mú jọ́ọ̀gì mi mo ra po tíì sínú ẹ̀ it's just after 6 ọmọ mo rìn díẹ̀ láti kọ̀wé pé kí n síra mo wá wò pé màá máa fi yẹn break mo ní láti sáré àpàdé lójú ọ̀nà àjọ lọ ni àjọ dé airport àjọ jẹṣu yẹn ni àtúnra omi ní airport àjọ mú àjọṣe kìíní ẹ̀ ńgbà tó yẹ pé àdẹ̀rí pé port of kìíní tó ń lọ pé ọ̀dàgbére àdẹ̀júwọ́ pé ókè o bàbá yìí ó ti ṣojú wa lọ àwọn náà dẹ̀ ń bọ̀ nílé ẹ̀rọ rẹ̀ gbọ́ pé bàbá Sùwé ó gbé cocaine mọ́ ní cocaine ẹni tó kọ́kọ́ bí mi léèrè ọ̀rọ̀ yẹn máa yẹn pè mí ìkan nínú àwọn òṣèré tí bá rántí Adéwálé Ẹlẹ́ṣọ̀ bàbá Dámì wọ́n ní Aláfẹ́ wọ́n máa gbọ́ pé àwọn èèyàn máa ń sọ̀sọ́kúsọ wọ́n máa ní Túndé wọ́n máa gbé cocaine mo ní bàbá Dámì ó ní mo ní ṣe believe pé ó lè gbé mo ní ẹ ti jọ ń ṣọ̀rẹ́ kémi tó wà pẹ̀lú ẹ̀ ọlọ́run tọrọ ló mà bí mi yìí ọ̀rọ̀ tó dẹ̀ bí mi yìí mọ̀ lé èmi ò bìlífù pé Túndé lè gbé nǹkan kan mo ní tí wọ́n bá wá nǹkan kan lára ẹ̀ tàbí tí wọ́n bá wò pé ó gbé mo ní mi tó bìlífù èèyàn mọ́ láyé mi mo ní because mo bìlífù ẹ̀ débi pé kò gbé cocaine àwọn èèyàn ní mo ní yes gbogbo everybody tó ń pè mí gba èsì tí mo ń fún ọ nìyẹn mo ní kò gbé cocaine mo ní ó dàbí pé kíní ìbí set up ni ẹ má jẹ́ lọ jìnnà mbẹ́ ìyẹn mo fi sọ pé àwọn nígbà tí wọ́n ti wò pé ẹni wọn ò rí nǹkan kan lára ẹ̀ but Ọlọ́run máa fà wá lé ẹni tó máa mú wa lọ́wọ́ tàbí ẹni tí àṣọ tó ń ṣọ́ ni kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ wọn àwọn kan bá ń dá fún yàn àwọn èèyàn máa wá láti bí ṣubú ni ara nǹkan tó fà yẹn ń gbà yẹn nìyẹn wọn pa àwọn èèyàn kan set up pé yes a lè ti bí i mú ọdún nígbà táwa wá nǹkan lára èèyàn tá a rí kí ló tá a filẹ̀ ní táwọn pé àwọn kéré máa lọ ṣùgbọ́n àwọn ní pépà ń gbà míì náà àwọn oníwèé ìròyìn wọ́n rí mẹ́mbà ń gbà yẹn pépà PM News ìyẹn náà onísọkúsọ wọn ò tí ì mọ ọ̀ tí ì sọ kankan ó ti sáré gbé bàbá Sùwé ti ya 16 rap o ó ti ya kinní kan ó ti ya 20 o ó ti ṣe kinní kan so by that time ẹni tó jẹ́ olórí ní NDLA tó jọ̀gá wọn ọwọ́ ẹ̀ bọ́ kò lè sọ ẹni tí wọn torí nígbà tẹ́mi débẹ̀ ó ní no ó ní dáàdì máa lọ lé ní ọ̀la nígbà tá a máa padà débẹ̀ ó ní àwọn èèyàn ti lọ sọ sínú pépà onítọ̀ bá sọ pé kọ́ máa lọ níṣọ́ náà sọ pé iṣẹ́ làwọn bò ó torí pé ó jẹ́ star bí tí ìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀ sí wọ́ nìyẹn nígbà tí wọ́n wá wò pé ẹni yìí máa jàre àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí gbé káàkiri non flush inú ẹ̀ nígbà tí ẹ bá lè kí nǹkan bọ́ that comedy tí yóò sọ pé honors bàbá Sùwé yóò dárúkọ pé náà ó ní my vagina nígbà tí wọ́n sọ pé kí ló ń bó ní ó náà tún kí kíní kan bọ̀ ní vagina òun so adájọ́ kan lára rẹ́rìn kóòtù pé bàbá Sùwé ó tún ṣe comedy ń bí because kó tó di pé wọ́n lọ sí court final day tó bá rí bàbá Sùwé gan lára wàá wò ọmọkùnrin tó ti gbọ́dọ̀ délẹ̀ ó tún wá gbogbo ẹ̀ wá sí ẹ̀kẹ́ báyìí gbogbo orí ẹ̀ wá ta kò tí gẹrun àwọn òkè yes àwọn èèyàn wò pé a ń dàpàrà ń jẹ mo ní ó bẹ́tà kó máa gbé bí ìjà rè mo ní òrí bó ṣe sanra wá kíní kan ó ní a bẹ̀rẹ̀ sí fi yẹn ṣe yẹ̀yẹ́ but suddenly a máa tún lọ sí court
láti pé ó dẹ̀ ti wá di tẹ́rẹ́ kí ló dé àwọn ẹ̀ńdẹ́lẹ̀ ńgbà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí lé wa sẹ́yìn àwọn ọlọ́pàá wọn yẹn pé náà ká má bá sọ̀rọ̀ lọ́ọ̀yà má bá sọ̀rọ̀ kíní kan lọ́ọ̀yà ló wá sọ fún wọn pé ṣé ẹ mọ tó ń ṣe yín òun lọ́ọ̀yà òun délé àtúrù kó má bá client òun sọ̀rọ̀ ẹni yẹn láti bá sọ̀rọ̀ ló wá sọ fún pé wọ́n tún gbé òun lọ ibì kan báyìí lọ́ọ̀yà yẹn bínú inú bí nígbà tó máa rojọ́ báyìí ó kàn sọ̀rọ̀ yẹn jáde ní inú bí adájọ́ náà ń jọ yẹn adájọ́ ní òun rò dáadáa pé òun kàn rówó pé iṣẹ́ gọ́fìmẹ̀ntì lẹ́nu yẹn ṣe pé òun bá ní kó lọ tọ́ ìtìmọ́lé wò but láti gbà yẹn ló bá sọ 18 sára ìgbẹ́ni sickness yẹn tó ti ń wà lára because nígbà náà mi rò pé ayára fún kankan kò tíjọ́ kan tí mi lọ sí airport láti lọ bẹ̀ lọ wò ó yẹn ṣe wá ń bèrè tó mọ́ ní tó bá jẹ́ pé cocaine bá wà lára ẹ̀ ní a lè rí nínú airport a ti wà nínú narco yẹn ibi tó ń pè ní narco mbẹ yẹn gbogbo bẹ̀ sẹ́ẹ̀lì wà ń bẹ̀ wọ́n ti máa mú èèyàn sí sẹ́ẹ̀ àwọn tí wọ́n yà tó ń jẹ́ kẹ́ni kan àrí gbogbo àwọn èèyàn ń bẹ̀ but àwọn èèyàn yẹn sọ fún wa pé bàbá yẹn ò ní nǹkan kan lára pé ó lè ṣe wò ó tó yẹ pé kíni ni òun àti àwọn ṣùgbọ́n ó dàbí kéèyàn ti wà lọ́dọ̀ èèyàn fún 50 years kójọ pé arúgbó làwọn ní pẹ̀lú nǹkan tí mo rí mo tún èmi náà kí gbogbo àwọn ìfúngan àwọn club ẹ̀ àwọn náà dúró ìtọ́wọ́n náà lè ṣe wọ́n gbìyànjú àwọn Àṣìfàs corporate club. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóòtú ètò yìí gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ iná ò ní tọ́wọ́ yín ibi tẹ́ ti mú ọgbọ́n jáde ọgbọ́n náà kò ní kú mọ́ yín nú gbogbo owó tí ẹ ná lọ́tún lọ́sìn bẹ́ẹ̀ tí ń lọ bẹ́ẹ̀ tí ń bọ̀ lábàrá lọ ẹ̀ ní kàgbákò iléeṣẹ́ yín ò ní jóná ọmọ yín aya yín gbogbo lé yín àròjù ìgbà lé yín àròjù àwọn ọmọ wọn ní yàn kú mọ́ yín lórí lágbára Ọlọ́run èmi náà ò ní yàn kú mọ́ yín lórí ẹ̀yin náà ò ní yàn kú mẹ́mi náà lórí àtújọ pàdé láìpẹ́ láì jìnà tá a sọ̀rọ̀ èmi tí ò ń ṣe lórí ẹni tó ti kú tàbí ẹnìkan lórí ẹni tó wà láàyè tẹ́tù máa ṣe nǹkan fún Ọlọ́run á máa fún yín ṣe thank you very much Wisdom Yard online TV adúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹrù inú nǹkan báyìí ẹ̀dẹ̀ wá ẹ̀dẹ̀ ṣe ní agbára Ọlọ́run iléeṣẹ́ yín a máa tẹ̀síwájú sí i. ṣàwárí ètò tẹ́ ń ṣe yìí ètò bíná kú a bá pè jálẹ̀ pé bíná bá kú á fẹ́rù bojú yìí tẹ́ ń ṣe yìí àti ìrírú ẹ̀rí torí mi ò tí ì rẹ́ni kankan tó gbé jáde yìí tẹ́ ìwọ́n á gbé jáde yìí kò ní jẹ́ àṣemọ́ fún yín tún gbé irú mi jáde yìí táwọn èèyàn á tún fi pò kìkẹ́ iléeṣẹ́ yín òkìkí àkàn kò ní wálẹ̀ láéláé òkè báyìí lẹ́wọ̀n máa lọ òkè lẹ́yẹ̀ ń fọ̀hún òkè lẹ́wọ̀n máa